àmín ni kò ṣe ní gbogbo ibi tó ti ń gbóhùn mi. Ẹni tó fọ̀nà ògo hàn, ẹni tó fọ̀nà ìdìde hàn, tó lóun mọ̀ sọ ẹrù ògo kúrò lórí ẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, arúgbó ọjọ́ kó fi dá ìjì dúró. Màlímù síndálé kápáìlìà, límù síndálé kápáìlì síndálé kápáìlìà. Ẹni tó fi ọ̀nà ìdìde hàn, tó láfi kó ń sọ ẹrù ògo kúrò lórí ẹ̀. Ẹni ó fi ọ̀nà ìdìde hàn, tó láfi kó ń yí ẹrù ògo kúrò lórí ẹ̀. Ẹni tó fọ̀nà ìdìde hàn, tó wípé kò sọ́nà fún ọkọ̀ dé ilẹ̀ àṣeyọrí. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, ó yá kó ṣubú lójú ìjà. Gbọ́ gbólóhùn àdúrà kejì. Mo sọ tẹ́lẹ̀ bí ọmọ májẹ̀mú tó rí àánú gbà ni mo wí sí ayé rẹ pé gbogbo alágbára tó di ẹrù ogun sílẹ̀ nítorí ẹ pé òun fẹ́ gbé ẹrù ogun lé ọ lórí, ẹ̀mí ẹni yẹn sọnù lójijì. Lísíndálé kápáìlìà. Níbi iṣẹ́ rẹ, nílé ọkọ ẹ, nínú ìgbéyàwó rẹ, nínú ìlú tó wà, lórílẹ̀‐èdè ibi tó wà, ọ̀dájú ènìyàn, ìka ènìyàn, àfi abẹ́gbé jáde ni àbí abi ní ibi tí a ń bí obìnrin tó di ẹrù ogun sílẹ̀ wípé sẹ́ àfi kó mọ́ rẹ ẹrù ogun kiri kó mọ́ rí àánú gbà. Irú alágbára bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì àfi dá ogun rẹ̀ dúró bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kẹta lélẹ́yìí, àmì ní kẹ́sì olùfẹ́ bó dẹ̀ ti ń darapọ̀ yẹn fẹ́ kó sí a mẹ́sẹ̀gì nígbà 12 nítorí pé gbólóhùn 7 ni mo fẹ́ sọ sí ọ. Mo sọ àsọtẹ́lẹ̀ àwọn àṣìbárìn ènìyàn tó bá rìn tó rò wípé olùgbàlà náà jẹ́ fún ọ ṣùgbọ́n tó jẹ́ pé àwọn náà ń gún ọ nídà. Àwọn àṣìbárìn ènìyàn tó rò pé olùgbàlà náà jẹ́ ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ní gún ọ nídà. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ìpè ọ̀yá kó dá wọn lẹ́jọ́. Bó ti wù kó fẹ́ wọn tó, ẹ̀mí mímọ́ kó pín yín níyà. Gbọ́ ọ̀rọ̀ kẹrin sí à mẹ́sẹ̀gì yẹn tó bá jẹ́wọ́ ni mò ń bá wí. Ọ̀rọ̀ kẹrin rèé, àkòtò tán gbẹ́ sílẹ̀ níwájú ẹ yìí, kòtò ogun tán gbẹ́lẹ̀ yìí, kòtò ẹjọ́ tán gbẹ́lẹ̀ yìí, kòtò ìbànújẹ́ tán gbẹ́lẹ̀ yìí, pẹ̀lú àṣẹ Olódùmarè, ìṣó tí a fi gún olùgbàlà lọ́wọ́ lọ́jọ́ wọn ni májẹ̀mú ọ̀kọ̀ tí a gún ní ẹ̀gbẹ́, adé ẹ̀gún tí a fi gún lórí. Mo fi sọ tẹ́lẹ̀, kòtò tán gbẹ́ sílẹ̀ yìí, kòtò àkóbá tán gbẹ́ sílẹ̀, kòtò ìjì tán gbẹ́lẹ̀, kòtò ikú tán gbẹ́lẹ̀, kòtò wàhálà tán gbẹ́lẹ̀, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ìpè orí àgbélébú àti májẹ̀mú kó parí lórí àgbélébú, ọ̀yá kó dí kòtò náà pa. Mo wá sọ tẹ́lẹ̀, agbára kan wà, ó máa ń gbé ayé ènìyàn kúrò nínú òfo sínú ògo. Agbára tí ó gbé ayé rẹ kúrò ní inú òfo sí inú ògo. Agbára tí ó gbé ọ kúrò ní ipò ìrákò, tí ó gbé ọ lọ sí ibi tí àwọn èèyàn gidi wà. Ẹ gbọ́ bí mo ti máa ń sọ, ọ̀tọ̀ lèrò, ọ̀tọ̀ lènìyàn. Agbára tí ó gbé ọ kúrò nínú òfosẹ́, agbára tí ó gbé ọ kúrò láàrin àwọn èrò, tí ó kà ọ mọ́ àárín àwọn ènìyàn. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mọ́, agbára yẹn wọnú ayé ẹ lọ, wàá rà àánú gbà.